Abatalaga mo badalori shapa walade dije tade ade dola dola awalade dije tade ade dola dola o awalade dije tade ade dola dola Eni aye ayi da mu jo mi e ma je nse se Eni ko ki ba so so Eyin aye e dakunjo mi e ma je nse ise Eyin aye e dakunjo mi e ma je nse ise Begungun ba gungun gogun ba foro gbaleji o Eyin aye e dakunjo mi e ma je nse ise Ainde opuni mi o Ọmọ lágbèdè àkọ́kọ́, bó bá bínà wá pé ò ṣeun, bó sì bínà wá pé ò ṣeun, bínà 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 ń bẹ lẹ́nu àlágbèdè ọlọ́ọ̀ládé. Ọmọ àdókò ń bí owó pé ń bẹ ọmọ àtọ́rún bẹ̀bẹ̀ àlè. Àfi téwé ó bá sóòbí máa ń láyé mi rí, Adéyinka ìdè ni mi ò ní ní láàárín láyé. Tike mo de mo agbare temi o Ainde mo de mo agbare temi o Tori ogun lori omi osa lori odo Ẹni kọ́ kì í bínú owó, ẹni kọ́ kì í bínú ọmọ o. Tẹ́rù tọmọ ṣálẹ̀ lẹ́hùn-ún, ìrè owó kò máa wà mí wálé. Ìrè ọmọ kò máa wà mí wálé. Àlàáfíà lọ́dẹ̀dẹ̀ wa, àìkúbalẹ̀ ọ̀rọ̀. Gbogbo òrè ni kò máa wà wá wálé. Àfààyè la ọjọ́ o, bọ́jọ́ bá làmàlà o. Ìlà ọjọ́ ó bọ́jọ́ bá làmàlà ó. Ẹ̀bùn kan kì í ma ìmọ́jọ́ pé kọjọ́ máa ma yọ ó. Èdìdí kan èdè bàrà. Ọ̀wọ́ kókó náà fi ń wọ́gi, ọ̀wọ́ òrìṣà náà fi ń wọ́gi ó. Ìtàjú ojú. Ìjẹ́ kọ́tọ́ ọ̀bọ̀jù ayé lé ìbẹ̀rù bójú o. Ìjẹ́ káyé òde ìjó mọ́lẹ̀. Kó sì nínú ọ̀dẹ tó lè gbé náà ojú ẹkùn ló yẹ. Láláyé ìdẹ̀gbẹ́ náà dání. Tí ò sì gbé bọ̀ dání. Ewé tàgbà ìlú ó kẹ́ mọ́ padà lẹ́yìn mi ọ́. Ìtún lóníkẹ́ tún mi ṣe ìgbà lóníkẹ́ mọ̀ bà mí mọ́ra o. Bọ́jọ́ báyọ̀ akọrin yìí, bòrùn báyọ̀ akántarí o. Ẹkún kì í mú sí kíṣì máa má la àbẹ́ kára yé ń fẹ́ náà. Omi kì í ṣàn kó bójú ẹyìn. Ọ̀rọ̀ mi dàbẹ̀dẹ̀ ni dígbẹ́ kì í jẹ́ mọ́. Mo ṣàṣe bàbí lónìí fún gbọ́wọ́. Lọ́ládé tó bá ṣe pé tèmi náà bá ń gbàríjọ wí o. Mo ṣàṣe bàbí lónìí fún gbọ́wọ́. Ọkọ̀ ṣe gidi bá gbé wa gbé tí ló máa ń gbé. Mo ṣàṣe bàbí lónìí láwọn ewúrẹ́ o. Àṣàṣì ọ̀run ìjẹ́ ṣàgbéjẹ́ mọ́wọ́.
ainde ala ajapa baba morufa baba disam morufu e ma binu ala jiri agba ebe ru ama.